Aláàfin lèmi ń jẹ́, ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí, èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Èmi lọmọ arápá ìyálò sí àrètí bàbá fi máa kẹ́ra, ẹ̀dáṣọ bí ẹni jogún ni mí, èmi ò fi jogún, iṣẹ́ wa wà làwa ń jẹ. Mo kí gbogbo káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lábala ibi tá a ti máa gbàṣà àti ìṣe Yorùbá lárugẹ. Káṣà àti ìṣe Yorùbá wọ́n bá dohun ìgbàgbé, bẹ́ẹ̀ ni kí wọ́n bá dohun ìparun, bẹ́ẹ̀ ni torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Tó Aláàfin lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí, ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí, èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire, èmi lọmọ alápá ìyálò sí àrètí bàbá fi máa kẹ́ra. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé, ẹ bá pín ètò yìí, kẹ́sì bá tàtẹ̀jíṣẹ́, kẹ́sì yìn wá lọ́gọ̀ ẹnu, èyí á máa jẹ́ wúrí fáwọn náà láti lè máa tẹ̀síwájú. Ẹ ṣé, mo dúpẹ́. Tó bíṣẹ́ ọ̀bà pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé àlọ́ àpagbè ló máa ń ní orin nínú, ló máa ń ní ìtàn nínú. Pàápàá àlọ́ àpagbè dá lórí ìtàn, bẹ́ẹ̀ ni àlọ́ àpagbè dá lórí ìtàn, ó sì máa ń ní orin nínú nígbà míì. Gbogbo ẹ̀kọ́ ló máa ń lórin nínú o, ṣùgbọ́n àlọ́ àpagbè dá lórí ìtàn, bẹ́ẹ̀ ni. Ẹja bẹ̀rẹ̀ àlọ́ o. Àlọ́ tòní ó dá lórí ìjàpá àti ìgbín, bẹ́ẹ̀ ni àlọ́ tòní dá lórí ìjàpá àti ìgbín. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìjàpá jẹ́ ẹranko kan tó gbọ́n nínú, tó gbọ́n níta, bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ṣe sọ, kò fẹ́ẹ̀ lè sí ẹran tó gbọ́n bí ìjàpá o, bẹ́ẹ̀ ni ní gbogbo ẹranko kò sí eléyìí tó gbọ́n bí ìjàpá. Ìjàpá làwọn bàbá wa fi yé wa wípé òun ló gbọ́n jùlọ nínú àwọn ẹranko, bẹ́ẹ̀ ni. Ó bá dijọ́ kan ìjàpá bá jí o, ó wá ronú, ó ní òun fẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́n mọ́, pé kí lòun lè ṣe. Bẹ́ẹ̀ ni ìjàpá ronú pé kí lòun lè ṣe. Ìjàpá yìí bá forí ẹ̀ tì síbì kan, ló bá kó wá akèrègbè. Bó ṣe wá akèrègbè yìí tóbi, ó wá akèrègbè yìí, ó wá kó gbogbo ọgbọ́n ilé ayé, ó kó sínú akèrègbè yìí, bẹ́ẹ̀ ni ìjàpá kó gbogbo ọgbọ́n ilé ayé, ó kó sínú akèrègbè yìí. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Bó ti kó ọgbọ́n ilé ayé sínú akèrègbè yìí, ó wá gun igi pẹ̀lú akèrègbè yìí níwájú. Ìjàpá yìí ń jábọ́. Ìjàpá yìí ń gungi pẹ̀lú akèrègbè yìí, ó ń jábọ́. Àní bí ìjàpá yìí ṣe ń gungi pẹ̀lú akèrègbè yìí ló ń jábọ́. Bó ṣe ń gungi yìí kò mọ̀ pé ìgbín ń rí òun o. Àní bí ìjàpá ṣe ń gungi yìí kò mọ̀ pé ìgbín ń rí òun. Ìgbín bá yọ̀ sí i. Ó wá ní ìjàpá, kí ló ń ṣe? Ìgbín ní ìjàpá, bó o ṣe ń gungi látàárọ̀ lòun rí, bó o ṣe ń gungi yìí tó ń jábọ̀ yìí lòun rí. Ìgbín bá bí léèrè pé kí ló dé? Ìjàpá fún lésì o. Èsì tí ìjàpá fún rèé, ó ní ìgbín, òun fẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́n nílé ayé yìí mọ́, lòun ṣe kó gbogbo ọgbọ́n ilé ayé lòun kó sínú akèrègbè yìí, tóun sì fẹ́ gbé sá lọ sókè. Àní òun kó gbogbo ọgbọ́n ilé ayé yìí, òun kó sínú akèrègbè yìí, òun fẹ́ gbé lọ sókè nítorí pé òun fẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́n bí òun mọ́. Ìgbín sì fún lésì o. Ó ní ìjàpá, tó bá ṣe wípé nǹkan tó fẹ́ ṣe rèé, kò yẹ kó lani ní làágùn. Akèrègbè tó gbé síwájú yìí, iwájú kọ́ ló gbé sí o. Tó yẹ pé lóòótọ́ ló fẹ́ gbé akèrègbè yìí gùnkè, iwájú kọ́ ló gbá akèrègbè yìí sí. Bó o bá fẹ́ gbé akèrègbè yìí gun òkè yìí, ẹ̀yìn báyìí ló gbé akèrègbè ọ̀hún sí o. Èyí á lè fún ọ láǹfààní láti gun òkè. Ìjàpá dorí kodò sì mí kọ́lé ní. Ó ní àṣé kò sẹ́ni tó lè gbọ́n tán nílé ayé yìí. Ibi tó gbọ́n èèyàn kan ti parí, ní tẹ̀lómìí ti bẹ̀rẹ̀. Ìtàn yìí fi kọ́ wa wípé kò sẹ́ni tó lè gbọ́n tán nílé ayé yìí o, àfọ̀bá mi òkè. Lọ́ba tó gbọ́n nínú, tó gbọ́n níta, tó gbọ́n ju gbogbo wa lọ, tó ní kápá lórí gbogbo ọgbọ́n ilé ayé, bẹ́ẹ̀ ni àfọ̀bá mi òkè lọ́ba tó ní kápá lórí gbogbo ọgbọ́n ilé ayé, bẹ́ẹ̀ ni níbi tó gbọ́n èèyàn kan ti parí, ní tẹ̀lómìí ti bẹ̀rẹ̀. Tó Aláàfin lèmi jẹ́, ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí, èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire, èmi lọmọ arápá ìyálò sí àrètí bàbá fi máa kẹ́ra. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa níkànnì, kẹ́sì tàtẹ̀jíṣẹ́, kẹ́sì yìn wá lọ́gọ̀ ẹnu, èyí á máa jẹ́ wúrí fáwọn náà láti lè máa tẹ̀síwájú. Ẹ ṣé, mo dúpẹ́. Aláàfin lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí. Káyọ̀rọ̀ aláyọ̀ ká fèrè pàdé, ká máa ṣòro dì lẹ́yìn ara wa o.
ire o, ire kàǹkà.